Hello there. Welcome to John Yoruba Learning Resource Pronunciation Exercise. This lesson is for the Animals edition. Grab your flashcards and read along. Lion, kìnìún. Duck, pẹ́pẹ́yẹ. Pig, ẹlẹ́dẹ̀. Fish, ẹja. Dog, ajá. Elephant, erin. Fox, kọ̀lọ̀kọ̀lọ̀. Horse, ẹṣin. Rat, eku. Cat, olóńgbò. Chicken, adìẹ. Toad, ọ̀pọ̀lọ́. Turtle, ìjàpá. Rabbit, ehoro. Camel, ràkúnmí. Bird, ẹyẹ. Butterfly, labalábá. Zebra, àbìlà. Donkey, kẹ́tẹ́kẹ́tẹ́. Owl, òwìwí. Crab, àkàn. Spider, aláǹtakùn. Tiger, ẹkùn. Bee, oyin. Sheep, àgùntàn. Gorilla, ìnàkí. Monkey, ọ̀bọ. Peacock, ọ̀kín. Bat, àdán. Snail, ìgbín. Hope you enjoyed this edition. Catch you up on the next one.